làwọn ń fẹ́. Aládé opportunity làwọn ń fẹ́ o. Opportunity làwọn ń fẹ́. Ẹ wá wò ó ní ọjọ́ Sátidé tó jẹ́ ọjọ́ kọkànlá oṣù yìí ọjọ́ Sátidé tó pọ̀ ní o. Ẹ jẹ́ ká jáde ká lọ dìbò ká tún pẹ́ wọlé lẹ́ẹ̀kan sí i. Ó ti sọ pé ìlú Kwara yìí tẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pọ̀ nǹkan tó ń lọ ní gbogbo àgbáyé lọ́wọ́ yìí. Ẹ rí i pé ìbò Jàgàbá tí wọ́n ti kọjá gan àwọn Kwara la borí jù. Ẹ pàtẹ́wọ́ fún Kwara, ẹ pàtẹ́wọ́ fún OPC. Àti ṣètì mẹ́ta báyìí ẹ jẹ́ ká tún ṣètì lé wa. Ẹ má pa àwọn kan báyìí láyè kí wọ́n wọ ààrẹ wa. Jajama, Jessica, Amani, Jessica, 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 Amani, Jessica, Jessica, Amani, Jessica.